Yíyára bí ojú ọjọ́ ti ń yí padà nítorí èérí àyíká. Effect of environmental pollution on rapid climate change. Ẹlẹ́kọ̀ọ́ ìjìnlẹ̀ ṣe àkíyèsí pé ènìyàn ń dákún yíyára bí ojú ọjọ́ ti ń yí padà nítorí èérí àyíká. Ojú ọjọ́ ti ń yí padà láti ìgbà tí aláyé ti dáyé, ṣùgbọ́n àyípadà ojú ọjọ́ ní ayé òde òní yára ju ti ìgbà àtijọ́ lọ. Yorùbá sọ wípé ogun àsọtẹ́lẹ̀ kì í pa arọ tó bá gbọ́n. Àsìkò tó láti fi etí sí ìkìlọ̀ ẹlẹ́kọ̀ọ́ ìjìnlẹ̀ lórí yíyára bí ojú ọjọ́ ti ń yí padà. Àwọn ẹlẹ́kọ̀ọ́ ìjìnlẹ̀ ń ké ìbòsí nípa ohun tí èérí àyíká ń dákún gbígbóná àgbáyé àti kí ènìyàn ṣe àtúnṣe láti dín ìgbóná kù. Ìgbà gbogbo ni àwọn ẹlẹ́kọ̀ọ́ ìjìnlẹ̀ àyíká ń ṣe àlàyé yìí ní àjọ ìfohùnṣọ̀kan ìpínlẹ̀ àgbáyé. Lára ohun tí ó ń dákún èérí àyíká, ẹlẹ́kọ̀ọ́ ìjìnlẹ̀ tọ́ka sí ọkọ̀, ẹ̀rọ mọ̀nàmọ́ná, ẹ̀rọ ilé iṣẹ́, ṣùgbọ́n èyí tí ó burú jù ni àwọn ohun tí wọ́n fi ike ṣe bíi ìgò ike, àpò ike, ọ̀rá ike, ike ìṣeré àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ gẹ́gẹ́ bí ohun tí ó ń dákún yíyára bí ojú ọjọ́ ti ń yí padà. Ewé, ìwé tàbí páálí tí a kó sọnù wúlò fún àyíká ju ọ̀rá àti ike ìgbàlódé lọ. Bí wọ́n bá da àwọn ohun tí wọ́n fi ike ṣe dànù sí ààtàn tàbí sí odò kì í jẹrà bí ewé. Bí wọ́n da ewé sí ilẹ̀, yóò da ilẹ̀ padà láì ní ewu fún ekòló, ìgbín àti àwọn kòkòrò kékeré yòókù. Bí wọ́n da ewé, ìwé tàbí páálí sí inú omi, odò, kò léwu fún ẹja àti ohun ẹlẹ́mìí inú omi tàbí odò, bíi ti ọ̀rá àti ike ìgbàlódé tó léwu fún ẹja àti ẹranko inú odò. Àwọn ohun tí a lè ṣe láti fi etí sí ìkìlọ̀ àwọn ẹlẹ́kọ̀ọ́ ìjìnlẹ̀ ni kí a dín lílo ọ̀rá ike àti ohun tí a fi ike ṣe kù bí a kò bá lè dá a dúró pátápátá. Ọ̀pọ̀lọpọ̀ orílẹ̀-èdè ní ìlú òyìnbó ló ti ṣe òfin láti dín lílo ike kù. Àwọn mìíràn ti bẹ̀rẹ̀ sí í gba owó fún àpò ike ní ọjà láti jẹ́ kí àwọn ènìyàn lo àpò àlòtúnlò. Bí ó bá ṣe kókó kí a pọ́n oúnjẹ, a lè lo ewé fi pọ́n ju ọ̀rá tàbí ike lọ. Kí a fi páálí tàbí apẹ̀rẹ̀ ọparun kó ẹrù, lo àpò àlòtúnlò láti ra ọjà. Ká lo ìkòkò alámọ̀ láti ṣe oúnjẹ tàbí tọ́jú oúnjẹ kó lè gbóná, àti kí a dín lílo ike kù yóò dín yíyára bí ojú ọjọ́ ti ń yí padà kù. Lára àtúnṣe tí ìjọba lè ṣe ni kí òṣèlú ṣe òfin láti dín èérí kù, ìpèsè ilé iṣẹ́ tí ó lè sọ àwọn ohun tí a fi ike ṣe di àlòtúnlò àti kíkó ẹ̀gbin ní àsìkò. Dáàbò àti ṣàtúnṣe àyíká. Ohun tí gbogbo ará ìlú, pàtàkì àwọn ọ̀dọ́ tún lè ṣe ní ṣíṣà ọ̀rá tàbí ike omi àti ohun tí wọ́n fi ike ṣe tí ó ti dá èérí rẹpẹtẹ sí inú odò àti àyíká kúrò. Gbígbin igi àti ṣíṣe ètò fún ààyè tí omi lè wọ́ sí ní ìgbà òjò náà yóò dín ìgbóná àgbáyé kù.